Kábíyèsí, kí wá ní ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti kábíyèsí olóòjé Adéṣínà? Olóòjé jẹ́ èèyàn tí ó dára ní èèyàn látìgbà tí mo ti mọ̀ wọ́n. Ó dẹ̀ jẹ́ akíkanjú ọba nílẹ̀ Yorùbá àti olólùfẹ́ àwọn èèyàn ẹ̀. Kábíyèsí, ǹjẹ́ ó ṣeéṣe kí wọ́n fi ọ̀daràn jọba? Torí ọ̀pọ̀lọpọ̀ àríwísí là ń rí lọ́tùn lósì tí wọ́n ní ọ̀daràn ni máa yìí náà, kò yẹ kí wọ́n fi jọba, Fúlàní ni, ó fẹ́ fi tipátipá lọ́ra rẹ̀ mọ́ àwọn ọba lọ́rùn ni. Àwọn míì tiẹ̀ sọ wípé Ọọ̀ni fẹ́ fà wọ́n mọ́ra láti fi lè lò wọ́n fún àwọn èèyàn ni. Kí ni ẹ rí sí kábíyèsí? Kò sí ní àkọ́kọ́, Bíbélì ó jẹ́ kí ohun kankan yé mi wípé kò sẹ́ni tó rí ohun kan gbà látọ̀run bí kò ṣe pé a fi fún. Orí tí ò bá ní dádé, ìbá jókòó ti adé báyìí kó máa jírí adé lójoojúmọ́ kò ní dé adé. Ọrùn tí ó lu èjìgbà ìlẹ̀kẹ̀, àbá àkólẹ̀kẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́ kò ní dọ́rùn ẹ̀. So kò sí ohun kẹtẹ́yàn kan lè rí gbà bí kò ṣe pé Ọlọ́run kọ mọ́ ẹni ẹ látọ̀run. So kì í dẹ̀ ṣe wípé ọba kan àbí ọ̀nìrìṣà fẹ́ máa lò láti máa fi tako èèyàn kan. Ọ̀nìrìṣà, bàbá wa olórí aládé ọ̀nìrìṣà, ó jẹ́ bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá tó dẹ̀ kó gbogbo ọba mọ́ra tí ò dẹ̀ yọ ìkan sí kó yan ìkan láàyò pé ilé ló dáa jù kíní kan. Ó jẹ́ bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá. Ẹ ṣé kábíyèsí, ṣùgbọ́n kábíyèsí, ǹjẹ́ ẹ mọ kábíyèsí olóòjé Òjé-Ìpẹ̀tù mọ ìwà ọ̀daràn tàbí ìwà jàǹdùkú kan rí bóyá látẹ̀yìnwá àbí nísìn rí? Èmi ò bá Òjé-Ìpẹ̀tù níbi ìwà ìbàjẹ́ rí. Mi ò dẹ̀ bá níbi àwọn nǹkan tí ó tàbùkù, mi ò bá ń bẹ̀ rí torí àwọn Haúsá ní Gani Afiji, ohun tó bá sojú èèyàn lèèyàn máa ń sọ̀rọ̀ bá, ohun tí ò bá sojú èèyàn. Ẹ ṣeun kábíyèsí, kí wá ní ìmọ̀ràn yín fún àwa ọmọ yín? Ẹ ṣé, bóyá ìmọ̀ràn mi ní pé gbogbo ibikíbi tá a bá ti wà, ẹ jẹ́ ká máa hùwà ọmọlúàbí torí pé a mọ nǹkan tí ọ̀la lè bí. Ọlọ́run ló mọ ọ̀la ẹni, ẹ̀dá kan ò mọ ọ̀la ẹ̀. So gbogbo àwọn ìwà tá a bá ń wù lénìí ó ń bọ̀ wá tẹ̀ lọ́jọ́ iwájú. Wọ́n dẹ̀ mọ́ ń sọ wípé ìwà ni ẹwà ènìyàn. Bí ìwà bá ti lọ lára ènìyàn, ẹwà èèyàn lọ. Ọlọ́run ní gbà wá lọ́wọ́ wa o. Ìwà wa ò ní bàjẹ́. A dẹ̀ ní rí wàhálà, ní rí dààmú. Àṣẹ kábíyèsí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.